Àwa ni aláfẹ́ wa. Àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Allah ṣe wá lóore pàtàkì. Òṣùbà rere o. Àwa mọ Ọlọ́run lọ́kan, àwa ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni aláfẹ́ wa. Àwa ni aláfẹ́ o. Ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Láfi ní ètò kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Kálẹ̀jọ́ kan làwa ń sọ Allah. Àwa kì í tako ẹ̀sìn, kálẹ̀jọ́ kan làwa ń ṣe Allah. Ká mọ Ọlọ́run lọ́kan bí Jésù ṣe sọ fún wa. Ká mọ Ọlọ́run lọ́kan bí Mósè ṣe sọ fún wa. Ká mọ Allah lọ́kan bí Muhammad ṣe sọ fáwa. Ká jùpájù ẹsẹ̀ wá sí ẹ̀sìn Ìsìlámù. Èèwọ̀ ni ó kù wá kù Allah. Ẹ̀sìn ni ó kù wá kù Allah. Ohunkóhun tá lè dáká fi gbẹ́sìn ìga Allah. Ọpẹ́ tọ́ sí Ọlọ́run, à ń ṣọpẹ́ f'Olúwa tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni, tó kà wá kẹ́rù ẹ̀ tó mọ̀nà. Èyí tọ́pẹ́ ọpẹ́ ni. Láfi ní gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn tó mọ́ tónítóní. Gbé Bíbélì rẹ, gbé Kùránì rẹ, òdodo ti dé. Sọ́kà fún pé ẹ o Ìsìlámù, ẹ̀sìn ọ̀kan ṣoṣo. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاه. الحمد لله بنعمته تتمه الصالحات. الحمد لله الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا. adúpẹ́ fún Ọlọ́run Ọba, adúpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí. Ọlọ́run Ọba tí a dúpẹ́ fún, ọba tí ó dá wa sí di ọjọ́ òní, adúpẹ́ fún Ọlọ́run Ọba náà. Ọba tí ó ti jẹ́ kí wọ́n máa fi kúlú Allahu ránṣẹ́ sí wa, adúpẹ́ fún Ọlọ́run Ọba náà. Àtọ̀rọ̀ kí a ti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tí Ọlọ́run Ọba fi ṣe òpin àwọn ànábì. Ànábì tó ṣe wípé lẹ́yìn rẹ̀ ànábì mi ò ní dé mọ́. Ànábì tó ṣe wípé Ọlọ́run fún ní final book and the last testament. Ànábì tó ṣe wípé tó bá díjọ́ wẹ̀ ní alkiyama òun ni ó tún ṣìpẹ̀ fún wa. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kí ó mọ bá ànábì náà àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀. Agbogbo àti àárín ní erípa òjíṣẹ́ Ọlọ́run Ọba náà títí di ọjọ́ kan. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Yawma la yanfa'u malun wala banun. Ọjọ́ tó ṣe wípé gbogbo tá a bá ní ìkẹ̀kẹ̀ ò ní wúlò ńbẹ̀. Gbogbo tá a kójọ láyé tí ṣe wá tí tì wá gbọ̀ngbọ̀n, ìkẹ̀kẹ̀ ò ní wúlò ńbẹ̀. Illa man ata Allaha biqalbin salim. Àyàfi ẹni tí ó bá dé sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn àlàáfíà. Àfẹ́ni tó bá dé sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú Islam. Àfẹ́ni tó bá dé sọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Mùsùlùmí. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run tó mọ bá Ànábì náà àtàwọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àti àtẹ̀lé rí pọ̀ òjíṣẹ́ Ọlọ́run bá náà títí di ọjọ́ ẹ̀san.
ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n kí n kọ́kọ́ wọlé pẹ̀lú ABK Consultancy Limited ní èyí tí ó jẹ́ ìyàjóyàjó tí ABK tún wá gbé wá báyìí wọ́n ní train to be medical doctor with $4,000 yearly. Ìyẹn ni pé èyàn lè di medical doctor within the twinkling of an eye. Gbogbo in Europe, gbogbo ọdún tí èyàn bá lò pátá ọdún kọ̀ọ̀kan gbogbo tí ó ná yín pápátá ní ọdún kọ̀ọ̀kan ó jẹ́ $4,000 ní ọdún. It is only ABK Consultancy. Àwọn nìkan ni wọ́n lè ṣe léyìn nírọ̀rùn fún wa. Ẹ jẹ́ kí a kàn sí mi. Tàbá kàn sí mi màá tún ṣàlàyé bí a ṣe ṣe gbà lórí 08038609509 08038609509 tàbí 0053894901. Ní ọjọ́ Thursday tí ó kọjá lọ, ọlọ́run ọba àlékè ọlá, mo kí ọ̀gá mi AK Ọlá àlejò lówó, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá mi Ọládégà Samud Adéníyì láti Risalatul Haqq wa lókè lọ́hùn, ọlọ́run kò mọ́ ṣàbà dúró tí. Mo kí màmá mi the latest nurse, màmá mi Alhaja Kẹ́mi Junaid Arógundádé. Bákan náà mo kí bàbá Alhaj AA Abdul Aziz, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You are welcome and you are highly recognized, sir. Ní ọjọ́ Thursday tí ó kọjá, a wà ní Ìdó Ọ̀ṣun, ní Ọ̀ṣun bí. Ìdó Ọ̀ṣun yìí, àwọn màmá wa kan ní orílẹ̀-èdè United Kingdom lọ́hùn. Wọ́n fi ẹ ṣeun bá mi Alhaji AA Abdulaziz, mashallah Sheikh. Ẹ ṣeun. Mo kí bàbá wa Ismail Adé Aziz, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ahlan Sheikh. So bàbá wa yìí, ìkan nínú àwọn màmá wa, àwọn èèyàn wa tí wọ́n wà ní United Kingdom àsọ̀rọ̀ sẹ́yìn, wọ́n rí bàbá kan tí wọ́n interview nínú oko àgbàdo. Bàbá yìí afọ́jú ni. Ọlọ́run wá fún láǹfààní láti dá oko àgbàdo àti oko ẹ̀gẹ́. Subhanallah. So àwọn tí a bá wo video clip wọn yẹn á ti rí nígbà tí a lọ sí ọ̀dọ̀ bàbá náà tí a lọ interview wọn ní ọjọ́ Thursday tí ó kọjá. Tí ẹni tí wọ́n kọ́kọ́ interview wọn lálákọ̀ọ́kọ́, Ustaz wa Abdulhakim nílùú Ìdó Ọ̀ṣun bẹ́ẹ̀ náà, àfáàgbà, kódà a padà lọ bá wọn nílé tí wọ́n tún padà tún wá sọ táàmù gan fún wa nípa bàbá. Kọ́lọ́kọ́ wọ́n ṣàbá ṣe dáadáa fún ọ̀gá wa náà, Sheikh Abdulhakim ọlá, mo gbàgbé orúkọ wọn, ọlá ṣe kíní kẹrin. So àfá àwọn àgbà ni wọ́n náà ní Ìdó Ọ̀ṣun. So àfá oníláwà ni wọ́n, àfá àgbà. So wà lọ bá wọn sì ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa lórí ọ̀rọ̀ bàbá Ramani Ewé àti bàbá náà ń dáko. Wọ́n sọ tó pọ̀ fún wa lórí wọn. So ṣùgbọ́n kódà lẹ́ni mo ṣì receive call látọ̀dọ̀ màmá wa kan ní United Kingdom, Alájà wa Khadija Kubra. Wọ́n ní in fact àwọn fẹ́ lè máa fi ojojú sun ẹkún táwọn bá ti tún rántí bàbá náà. Wọ́n ní báwọn bá fẹ́ ṣe gẹ́gẹ́ báyìí táwọn bá ti rántí bàbá náà, ara àwọn ó sì gbọ̀n pé ìwọ Ọlọ́run, kéèyàn máa lójú kó tún máa ṣe wàhálà kó tó jẹun. Bàbá yẹn sọ kíní kan tó fi ọwọ́ kàn mí lẹ́mìí. Bàbá náà ní nígbà tí wọ́n bí léèrè pé àwọn èèyàn bíi tí báyìí bíi bára bí nǹkan kan, bára ò yóhùn. Tóun bá ń tọrọ bára kò yóhùn dẹ́ fún bíi ọdún mélòó lòun fẹ́ fi máa gba bára. Ṣùgbọ́n ẹni téèyàn bá ṣe lọ́wọ́ ara èèyàn ó tó èèyàn jẹ. Ọlọ́mọṣàbá ṣe dáadáa fún bàbá náà. Bàbá wa Ramani Ewé, láti ọjọ́ náà ni a dẹ̀ ti ń raise fund fún bàbá náà.
fún ẹni tí Ọlọ́run bá fún la. Mo sọ fún wa mo ní àkáǹtì Our Soul Care Foundations ló yẹ ká máa fi bá wọn raise owó ṣùgbọ́n kò tí ì ready torí scum àwọn EFCC of a film. Ìdí nìyẹn tí mo fi lo àkáǹtì tí a fi máa ń generate owó tí a fi lò fún wọn. Àkáǹtì Heritage Bank. Heritage Bank ni fún gbogbo ẹni tí ó bá fẹ́ ran bàbá náà lọ́wọ́. Heritage Bank. Account number 190-9867-207. Lẹ́ẹ̀kan sí 190-9867-207. Àwọn tí ó ti sanwó sí àkáǹtì yẹn, àwọn ẹrú Ọlọ́run tí wọ́n ti sanwó síbẹ̀ ní àsàtì ọjọ́ Thursday yẹn. Màmá wa tí wọ́n kọ́kọ́ sanwó síbẹ̀. Ibi yẹn kò sí mbì. Màmá wa tí wọ́n kọ́kọ́ sanwó sí àkáǹtì yẹn níjọ́ náà, ẹ má bínú, a gbọ́dọ̀ kọ́kọ́ fi gbogbo eléyìí, a gbọ́dọ̀ kọ́kọ́ fi hàn. Màmá wa náà Ọlọ́run kọ́ mọ́ ṣe àbára san wọ́n ní ẹ̀san tó pọ̀. Alájà Balógun Muslima láti UK, àwọn ni wọ́n kọ́kọ́ sanwó síbẹ̀. Alájà Balógun Muslima. Lẹ́yìn náà ló kan ọ̀gá wa Akíntúndé Kíátọ́s. Lẹ́yìn náà ló kan ọ̀gá wa míì Ògúnlẹ́yẹ Taofik àti ẹnìkan tó tún sanwó. So ní láti ọjọ́ náà, so à ń retí àwọn tí ó pọ̀ nínú àwọn ẹrú Ọlọ́run láti ran bàbá náà lọ. Àfẹ́ kan lọ sóko mọ́. So then wọ́n ní àgùntàn tá a bá so mọ́lẹ̀ dandan ni a gbọ́dọ̀ wá nǹkan tí ó máa jẹ. Then we have to follow it up, and that has been the concern of Our Soul Care Foundations. Bàbá Sheikh Abdul Kabir Ashafa Àkànfẹ́, àwọn náà wà bẹ́ẹ̀ ìjọ náà, wọ́n sì bá bàbá náà sọ̀rọ̀. Àwọn náà sì ṣàdéhùn pé pẹ̀lú ògo Ọlọ́run tí agbára wọn bá ká, àwọn ò fi ran bàbá náà lọ. Kọ́lọ́run kí ó ran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Lẹ́ẹ̀kan sí Heritage Bank ni à ń sanwó sí bàbá Ramani Ewé Heritage Bank. Account number 190-9867-207. Kọ́lọ́run bàbá àlekọ́lá kọ́mọ́ ṣe ìran ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọ̀rọ̀ kan tí ó ń lọ lórí social media tí ọ̀pọ̀lọpọ̀ wa náà tí àìfẹ́ kọbi ara sí àbí ká sọ wípé negligence of duty, or we felt we are not concerned in any way. Èmi ò mọ̀ dí tí Christian ó fi máa fi ọ̀rọ̀ ẹ̀sìn àwa Mùsùlùmí tí ó fi máa ṣe yẹ̀yẹ́, yóò wá fi matters relating to church yóò fi lẹ̀. Èé ṣe tí ò fi máa lo tó wà ní church kó fi máa kálípẹ́ Mùsùlùmí ló ń fi ọ̀rọ̀ Islam ṣe yẹ̀yẹ́, á ti mọ̀ pé ọmọ wa ni. Why tí Christian ó fi máa fi ọ̀rọ̀ wa tí ó fi máa ṣe yẹ̀yẹ́? Mo sọ̀rọ̀ nípa arákùnrin kan tó jẹ́ comedian tí wọ́n pè ní Alhaji Musa. Ọmọ Igbo ni for that matter. A sì tó bá wá múra bí Mùsùlùmí tán, kì í ṣe pé yóò múra pẹ̀lú bí gẹ́gẹ́ bí Mùsùlùmí, yóò tún máa ṣe àwọn nǹkan tó burú bí kó máa dìmọ́ obìnrin, kó máa bọ́ kan mọ́ obìnrin, kó máa àti gbogbo àwọn nǹkan yẹn, torí pé ó nítumọ̀. Ẹlòmílẹ̀ ṣe bí comedian ni àràrà kó wá nǹkan míì ṣe comedy, kó mọ́ fọ̀rọ̀ ẹ̀sìn tiwa, kó mọ́ fi ṣe comedy. Ṣé bí Christian ni kó máa lo àwọn pastor wọn náà, ṣe bí JP wà nù wọn, kó máa lò. Torí pé nísìnyí gbogbo wa dákẹ́ àwọn ọ̀ràn tó bá kọjá tí a ní lè fèsì sí, gbogbo àǹgbà náà yóò yíwọ́. Àwọn ni tí mo máa ń sọ fún wa pé àwọn tó yẹ ká mójútó gan àmójútó, àwọn nǹkan tí ò yẹ ká mójútó òun là ń mójútó. Ká máa kọjú ìjà síra wa, ká máa èsì ọ̀rọ̀ ẹ̀rí kọ́lọ́run kó ṣàánú wa mẹ́. So bó ti ẹ̀jẹ̀ wípé ó ti wà tipẹ́ náà, ó ti wà tipẹ́ nínú àwọn ọ̀nà tí àwọn kiriyó tí wọ́n ń gbà ń yẹpẹrẹ àwọn Mùsùlùmí pẹ̀lú ìṣesí wọn. Very long time ago, ó ṣeéṣe kí àwọn generation Indomie kí wọ́n mọ̀ understand ní tí mo fẹ́ sọ yìí. Ẹ̀rí àwọn tí wọ́n ṣe agbára ńlá, ṣé mainframe àbí kí lórúkọ àwọn chọ́ọ̀chì Mike Baminoye
tí wọ́n ṣe agbára ńlá gbogbo àwọn sí tó dáa tí wọ́n ń ṣe ń bẹ̀ àwọn Christian ni wọ́n ń fún ṣùgbọ́n gbà tí wọ́n wá ṣe tí wọ́n táwọn wá 419 wọ́n wá lu aláàjì wọn láti ẹ̀ ló gbà aláàjì Musa náà ni àbáláàjì kan náà lò nígbà tí wọ́n wá 419 wọ́n wá lu aláàjì wọ́n àṣẹ lo Christian as 419 ó ṣe wá jẹ́ pé mùsùlùmí ni wọ́n lò gẹ́gẹ́ bí 419 so these are things nígbà tí àwọn adákẹ́tà sọ̀rọ̀ òun náà ló mú àfáà Súlè jáde àfáà Súlè tá a bá wo fíìmù yẹn dáadáa bí èèyàn bá mọ̀ọ́mọ̀ jẹ́ni tó ní làákàì yóò mọ̀ wípé wọ́n fi fíìmù yẹn wọ́n fi yẹpẹrẹ àwa mùsùlùmí ni kí lọ́nà tí wọ́n lò ẹ̀rí wípé nígbà tí gbogbo wọn ń ṣe tán ṣe gbogbo wọn gẹpa síbẹ̀ àfáà náà débẹ̀ òun náà gẹpa síbẹ̀ mọ̀ túmọ̀ ẹni ìtumọ̀ náà ni pé gbogbo ohun tí ń ṣe kò nítumọ̀ kiri yóò kan ló wá fi òun ló wá fàdúrà jagun bẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ wá tú gbogbo wọn lẹ̀ bẹ́ẹ̀ sì ni alábòsí ni wọ́n irọ́ ni wọ́n ń pa ṣùgbọ́n àwọn tó bá yẹ ká kọ̀ ẹjẹ́ akọ̀ wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa kápáyà fìtínà tó ṣe wípé kò ní mọ lórí ẹni tó ṣe ẹ̀rí. bákan náà nígbà tí wọ́n rí pé wọ́n jẹ lọ lórí kí náà ti pè àfáà Súlè wọ́n tún ṣe kan bóyá Aboki for Christ àbí nǹkan dẹ̀ wọ́n tún ṣe kan Professor Suraju yẹn ti ẹ̀ burú jù torí mbẹ̀ nínú Professor Suraju yẹn ó dà pé ẹnìkan kú mbẹ̀ àbí mi ti ẹ̀rántí kíní yẹn mọ́ dáadáa tó ló ti pẹ́ nínú Professor Suraju yẹn ó ní obìnrin kan ẹnìkan àwọn èèyàn ń dà láàmú ó wá ní ayé ń dà láàmú ló bá ní kí àfáà kó dákun kó gbà wọn ó bá dé ọ̀dọ̀ àwọn ọmọléke àfáà nǹkan wọn láàfáà wà nù yàrá kò tí ẹ ṣe sùúrù ó kàn wọlé lọ bá àfáà ni ló bá bá àfáà níbi tí ó ti ń ṣe zìnà pẹ̀lú ẹnìkan so ló bá ní àfáà ìwọlé ń ṣe bí ló bá ní àfáà tí ẹ̀kọ́kọ́ kí wé ó ṣe lè jáwọlé kíní kankan ẹ má bínú nǹkan báyìí ló ń ṣe òun àfáà ní kó nìṣòpó òun ṣe tán àti ràn lọ́wọ́ nígbà tá àfáà ó fi mú àwọn aṣọ àbáyá tá a máa dàbò ara tá a máa wọ̀ lórí jàlábí àbí ká wọ̀ lórí agbádá tí máa bu ìkúnyàn kọ́ńdọ̀mù bá jáde ńbẹ̀ lẹ́ni ẹ bá ní àfáà ìwọlé lẹ́ẹ̀kí lẹ́bí ń ṣe làbá bá ní àfi ń sọ̀kọ̀ àṣetánì ni àwọn ò ṣe lọ sí chọ́ọ̀chì tí wọ́n lorú ẹ̀ Professor ìkan náà nínú àwọn síríìsì kìíní yẹn àfáà kan ẹnìkan bóyá ń jọ̀fẹ́ àbí nǹkan so wọ́n wá ní ẹni yẹn kú ó sì jẹ́ èèyàn dáadáa sí gbogbo àwọn èèyàn ìyàwó àfáà bá ní ó wá sọ fọ́kọ rẹ̀ pé ó gbọ́dọ̀ mú nǹkan bọ ìyàwó àfáà bá fi ọfọ̀ bọnu ló bá bẹ̀rẹ̀ sí pọ̀fọ̀ pé kọ́kọ́ ó mú nǹkan bọ̀ àti gbogbo àwọn nǹkan báyìí ìdí ni ẹ̀tọ́ náà bá fi sọ fún wa wípé walan tarda a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim in Quran chapter 2 verse 120 ọlọ́run walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum ọlọ́run ẹ̀rí àwọn yahudi àtàwọn nasara wọn ní fẹ́ràn yìí o hatta tattabi'a millatahum àfi tẹ́ bá tẹ̀lé ojú pọ̀nà wọn. And so they are acting like that. Torí pé bàbá rí ẹ̀gẹ́ tí ẹ bá ń ṣe dáadáa wọ́n ní orí sísá kì í wò ìwà yìí ò jọ ti Muslim. Ìwà yìí ò jọ ti Muslim. Ẹ dákun kí ni ìwà Mùsùlùmí o? Ìwà kó da nǹkan rú, ìwà kó ba nǹkan jẹ́, àbí? Ìwà yìí ò jọ ti Muslim rárá. Ọlọ́run ṣì máa bá yín ṣe, ẹ ṣì máa gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà yín. Hallelujah! Má lùlù rẹ̀ yà. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Tí wọ́n ká bá máa pa Christianity dáadáa, Islam ló máa ṣe. Ṣùgbọ́n àwọn nǹkan wọ̀nyẹn a gbọ́dọ̀ kọ́. Bẹ́ẹ̀ sì ni alábòsí ni wọ́n, àwọn ò ní gbarú ẹ̀ o. Àwọn ò ní gbarú ẹ̀. Ó ti di jọ́ mélòó táwa fi wọ́n ṣe ẹ̀yẹ bẹ́ẹ̀ rí. Torí pé wọ́n ní gbà lára bó ti wọlé kó mọ̀. So ẹ jẹ́ kí a wọnú ohun tí a ní lónìí nítorí pé ọjọ́ ti ń lọ díẹ̀díẹ̀. Now as regards interpost, nǹkan méjìlá sọ̀rọ̀ lé lórí lálẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Àkọ́kọ́ bẹ̀ ni pé kí làwọn prophecy
tí Jésù fúnra rẹ̀ gan ti fi kalẹ̀ pé ọ̀nà tó wọ́n gbà kú lélẹ̀. Torí pé mo máa ń sọ kíní kan, àwa mùsùlùmí Ọlọ́run ṣàánú wa púpọ̀. Àwa ka Bíbélì a dẹ̀ understand it enthusiastically. Ọlọ́run wá máa gbé wa dìde ká máa ṣàlàyé fáwọn Christians. Torí pé Bíbélì ò yé wọn. Bíbélì ò yé Christian rárá o. Mo sọ̀rọ̀ kan, mo ní tí Christian bá ń sọ̀rọ̀ nípa Old Testament, àti bá ń sọ̀rọ̀ nípa Bíbélì, wọ́n máa sọ̀rọ̀ nípa pé aspect ọ̀rọ̀ kan níbi ọ̀rọ̀ Ọlọ́run ó hold, aspect kan bí ọ̀rọ̀ Ọlọ́run ó new. Ṣùgbọ́n bí tẹ́tì mọ̀pálábòsí ni wọ́n ní wípé tí wọ́n bá wá ń sọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn tí ìfẹsẹ̀rinlẹ̀ rẹ̀ wà nínú Old Testament fàpẹẹrẹ nísìnyí wọ́n bá fẹ́ gbowó wà ní tọmọdé tàgbà ẹ̀san dá mẹ́wàá yìí, èyí lóhun t'Olúwa pa láṣẹ. Sádà mẹ́wàá rẹ̀, má ṣe já Ọlọ́run lólè o. Rántí Málákì orí 3 ẹsẹ̀ 9 dé 11. Wọ́n Málákì sì rèé inú Old Testament ló wà, but nígbà náà yóò wá jẹ́ ẹ̀rí fún wọn láti quote. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀ ìrun, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ àwẹ̀, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ìdámẹ́wàá, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ ká lọ sílé Ọlọ́run, wọ́n á máa wá quote Hebrew chapter 8 verse 7 to 8 fún pé ìbáṣepẹ́ májẹ̀mú àkọ́kọ́ kò ní àbùkù, a kò bá ti wá àyè fún òmíràn nítorí pé ó ní àbùkù nínú wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí quote ẹ̀. La fi sọ wípé alábòsí ni wọ́n par excellence. Now, Ànábì wa Ìsá alayhi salatu wa salam, ó ti sàsọtẹ́lẹ̀ bóun ó ṣe kú. Kìí ṣe kú àgbélébù rárá, ikú oró tó bá kú, ààyè ẹ̀ṣẹ̀ tó bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà. Èmi ti sọ, a ti ń sọ̀rọ̀ crucifixion kìí ṣòní kìí ṣàná, a kà máa yan díẹ̀ ni. Ẹ wá wọn tí Jésù sọ nípa ọ̀rọ̀ méjì la fẹ́ sọ. Ọ̀rọ̀ bí àwọn àsọtẹ́lẹ̀ Jésù nípa bó wọ́n ṣe kú àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, a wá tẹ̀síwájú níbi àwọn tí Pọ́ọ̀lù dánwò nínú Christianity tó ti yí gbogbo òfin Jésù padà. Ẹ jẹ́ kí n sáré rán wa létí. Ṣé mọ̀ pé mo ní in the book of John chapter 8 verse 31 to 32. Bíbélì nígbà náà ni Jésù kọjú sí àwọn Júù tí ó gbà á gbọ́ wípé tí ẹ̀yin bá dúró nínú àwọn ọ̀rọ̀ mi, àbí tí ẹ̀yin bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi, lẹ tó di ọmọlẹ́yìn mi tòótọ́. Ní verse 32, ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ìgbà tí Pọ́ọ̀lù dé, in the book of Hebrews chapter 6 verse 1, Pọ́ọ̀lù ní ẹ jẹ́ ká fi ìpìlẹ̀ ẹ̀kọ́ Kristi sílẹ̀ ká sì lọ sí èyí tó pé. Ó lèmi ṣe wá ń béèrè wípé ta ló pé nínú ti Pọ́ọ̀lù àti ti Jésù. So àwọn nǹkan wọ̀nyí fi ìnàzọ̀, a gbọ́dọ̀ máa wò dáadáa. Ó ní mo ṣe sọ pé the dilemma of the faithful Christian. These people believe they were faithful, but in the real sense of it, they are totally committed to error. Ẹ̀rí Ọlọ́run jẹ́ èèyàn fọwọ́ ara èèyàn ṣeré èèyàn. They are totally committed to error. Lóòótọ́ a rí wọn dá ń ṣe, ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣe yẹn ṣó níbi tó ń lọ. Ọ̀gá mi Ibrahim Ganiu, orí rẹ̀ ti bàjẹ́ ọjọ́ ti pẹ́. Àmọ́ tó ń bà á lórí jẹ́ náà là ń tìtì. Now, nínú Bíbélì, ní John chapter 3 verse 14, ẹ máa wo the book of John chapter 3 verse 14. John chapter 3 verse 14. Àwọn evidences Jesus Christ lélẹ́yìí o nípa ikú tí ó kú. John chapter 3 verse 14. Ẹ máa gbọ́ o. Bí Mósè ti gbé ejò sókè ní aginjù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìgbé ọmọ ènìyàn sókè pẹ̀lú. Ṣé gbọ́? Jésù ní gẹ́gẹ́ bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù,
bẹ́ẹ̀ ni a kò ṣàìní gbé ọmọ ènìyàn. Mo kí ọ̀gá mi Sheikh Ridwan Abolore Ibrahim, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You welcome, sir, and you're highly recognized. Mo kí ọ̀gá wa Al-Mikahin Crown. Mo kí ọ̀gá mi Ibrahim Ganiyu GIB àti gbogbo àti àwọn lórí ètò Ọlọ́run kó ṣe dáadáa fún wa. So àkọ́kọ́ prophecy Jesus Christ nìyẹn wípé bí Mósè ṣe gbé ejò sókè ní aginjù bẹ́ẹ̀ ni a kò lè ṣe aláìmá gbé ọmọ ènìyàn sókè. Ẹ máa wo ìyẹn ni wípé ikú gbígbé sókè kìí ṣe kú àgbélébù, kìí ṣe kú oró, kìí ṣe kú tí òun tí ó mẹsẹ̀. Àwọn nǹkan wọ̀nyí là ń sọ fáwọn Christian pé ṣé ẹ kì í ka Bíbélì yín ni? The behavior of the Christians are inversely proportional to what the Bible preaches. There is more of Islam in the Bible. There is no Christianity in the Bible. Or there is more of Islam in the Bible than Christianity. So àwọn wọ̀nyí yìí làwọn ń ṣàlàyé fún wọn pé àní ẹ wá gbọ́ tí Bíbélì yìí sọ, ẹ wá nísinsìnyí kẹ́ ẹ jẹ́ kí a sọ àsọyé pọ̀. Ẹ máa bọ̀ kẹ́ ẹ jẹ́ á ṣàlàyé tó wà nínú Bíbélì fún yín kẹ́ ẹ má bàa padà wá tìka àbámọ̀ bọnu torí pé ọjọ́ náà kò ní í sówó mọ́, kò ní í sọ́lá mọ́, kò ní í sí mọ̀mọ́, kò ní í síjọsìn mọ́, ó kù ṣìrò bẹ́ẹ̀ ṣe ṣe ogun ẹ̀. So I think this is the best time to do that. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, in the book of Matthew, chapter 12, verse 36. Matthew chapter 12, verse 36. Ẹ máa gbọ́ o. Okay, ẹ já gbé láti verse 38. Torí tó wà verse 38, ṣùgbọ́n mo wí fún yín, gbogbo ọ̀rọ̀ wèrè tí èèyàn ń sọ ni ó jìn ní ọjọ́ ìdájọ́. Gbogbo ọ̀rọ̀ wèrè tí èèyàn ń sọ yóò jìn rẹ̀ tó bá dijọ́ ìdájọ́. Ní verse 38, nígbà náà ni àwọn kan nínú àwọn akọ̀wé àti Farisí dáhùn wípé olùkọ́ni, àwọn ń wá àmì lọ́dọ̀ rẹ̀. Àwọn Farisí àti Sadusí wọ́n wá bi Jésù léèrè wípé ya mu'allim nuridu minka ayatan. À ń fẹ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀. À ń fẹ́ àmì lọ́dọ̀ rẹ̀, ìrẹ Jésù. Ṣùgbọ́n ó dáhùn, ó wí fún wọn pé ìran búburú àti ìran panṣágà ń wá àmì. Kò sí àmì tí a ó fi fún yín bí kò ṣe àmì wòlíì Jónà. Nítorí bí Jónà ti gbé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ẹja, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn yóò gbé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ilẹ̀. Now, ẹ rí pé Jésù ó béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wọn. Ó ní ẹ̀rí ìran panṣágà àti ìran alágbèrè wọ́n ń wá àmì. Ẹ mọ̀ ní tí Jésù fi sọ bẹ́ẹ̀. Tá a bá rántí nínú Bíbélì, obìnrin kan wà tó ṣe àgbèrè. Àwọn Júù tí wọ́n fẹ́ lẹ̀ ló kópa. Jésù wá sọ fún wọn wípé ẹnikẹ́ni tí ò bá ṣe bẹ́ẹ̀ rí kó lẹ̀ lóko. Because they knew they were guilty of the offense, gbogbo wọn dákẹ́. Torí pé wàhálà táwọn Júù ní ni wípé tá bá lọ wo Matthew chapter 23 verse 1. Jésù ní àwọn Farisí àti Sadusí, they are the representative of Mosaic law. Àwọn Farisí àti Sadusí wọ́n dúró ní ipò Mósè. Ohunkóhun tí wọ́n bá kọ́ yín, tí wọ́n bá fún yín kí ẹ máa ṣe wọ́n kí ẹ sì máa kíyèsí wọn, ṣùgbọ́n wọ́n jẹ́ èyí tí wọ́n máa ń wí ṣùgbọ́n tí wọ́n kì í ṣe. Àwọn máa ń sọ ni wọ́n èé ṣe, gẹ́gẹ́ bí ìjọba wa Nàìjíríà tí ó pẹ́ tí wọ́n kó oúnjẹ pamọ́. Táníkà wa máa fọwọ́ ká sì máa bomú, wọ́n sì kó oúnjẹ pamọ́. Ebi wa ń pa wá, àwọn sì yí omi dáwà. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn Farisí àti Sadusí ti rí. Àwọn ó máa give instruction. Gbogbo instruction tí wọ́n ń give yẹn pátá, òun làwọn ń ṣe. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì tó láti jọ́gbẹ̀ ní alkiyama, ẹ̀rí àwọn kan, Ọlọ́run fi nǹkan nú wọn, Ọlọ́run fi wé wọn lọ́rùn. Àwọn èèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀bí, lágbájá ọmọ lágbájá, ṣebí ìwọ ló máa ń sọ fún wa nígbà tá a wà láyé pé ká má ṣàgbèrè,
ká má ṣe zìnà, ká má yapa àṣẹ Ọlọ́run, ká má purọ́, ká má kírun, ká má jalè. Ẹni náà wà dáhùn pé lóòótọ́ ni mo ní kí ẹ má jalè, lóòótọ́ ni mo ní ẹ má ṣàgbèrè, lóòótọ́ ni mo ní ẹ má ṣe gba ẹ má ṣe, ṣùgbọ́n gbogbo ohun tí mo ní kí ẹ má ṣe ni mò ń ṣe. Ẹ wo nǹkan bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ àwọn Farisí àti Sadúsí ṣe rí. Jésù wá ní kò sáàmì kẹ̀kẹ́ tá a fẹ́ fún yín o àyàfi ti wòlíì Jónà. For Jonah was 3 days and 3 nights in the belly of the whale. So shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the earth. Ẹ wo nítorí àmì ni wípé gbogbo eléyìí àti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n gbé ọjọ́ mẹ́ta àti òru mẹ́ta nínú ilẹ̀. Now, the first miracle ni wípé ẹja gbé èèyàn jẹ. I expect ipò yẹ kó kú kò sì kú is a miracle. Ìdí nìyẹn tí Jésù sọ pé my miracle will be that of Jonah. Àwọn èèyàn ó rò pé mo kú ni ṣùgbọ́n mi ò ní kú. Allahu Akbar. Àwọn èèyàn wà jókòó sí ṣọ́ọ̀ṣì. Wọ́n á máa wá ka nọ́ńsẹ̀nsì wọn létí. Ọlọ́run ò tún wá ní kó yé wọn. Wọ́n tún máa argue blindly. Pé miracle tèmi tẹ́ retí yìí o will be exactly like Jonah. Torí pé kò sí ẹni tí ò gbàgbọ́ pé Jonah ti kú. Torí pé ẹja ló gbé e jẹ. Bẹ́ẹ̀ja bá sì gbé èèyàn jẹ commonsensical gbogbo àgbọn mọ̀ pé ẹni ò lè wà láàyè. Ṣùgbọ́n lẹ́yìn náà torí pé Ọlọ́run ọba àlékè ọlá ó kàn mọ̀ọ́mọ̀ fẹ́ pọ́níṣì Jonah ni lẹ́ja fi gbé e. Ọlọ́sìn ló ṣàdúrà nínú ẹja náà. Kí làdúrà Jonah? La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì sọ pé gbogbo àdúrà tá a bá ń ṣe, tá a bá ti include àdúrà Jonah, àdúrà yẹn ò ní kú àbí k'Ọlọ́run ó gbà fún wa. Ọlọ́run ò ní dá rọ́dù àdúrà yẹn àyàfi kó gbà fún wa. Torí pé àdúrà tí mo Jonah ṣe nìyẹn tọ́lọ́run ọba àlékè ọlá tó fi kó yọ nínú ẹja. Torí pé a ti expect pé ó yẹ kó kú nígbà tẹ́já gbé jẹ ṣùgbọ́n kò kú. Jésù náà wá sọ pé ṣé ẹ rí o gbogbo ẹ̀yin dìdìrí ń dínróbó wọ̀nyí tẹ́ ẹ rò pé mo fẹ́ kú pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run mi ní kú. My miracle will be that of Jonah. For Jonah was 3 days and 3 nights in the belly of the whale. So shall the Son of Man be 3 days and 3 nights in the heart of the earth. So ẹ rò pé mo kú náà ni ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run ìní kú ìwà láàyè. Ẹlẹ́ẹ̀kejì ni ẹlẹ́ẹ̀kẹta eléyìí máa ń fìyàn sí permanent state of shut up ni. Ó máa ń fìyàn sí formula máa gbọ̀n ni. Ṣé ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo wa èèyàn lè gbọ́ nǹkan tó jẹ́ pé different interpretation ni ó máa ní. Àwọn kan bẹ tó jẹ́ pé làákàyè wọn kúrú tọ́rọ̀ yé wọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún wọn báyìí kò lè yé wọn. Irú Àjàsà Abídèmí Ọlálékan làákàyè wọn kúrú èyí tó yẹ wọ́n farabalẹ̀ kí wọ́n máa gbọ́ ti torí pé àwọn èèyàn ní kankan tí wọ́n bá gbọ́ nǹkan for the very first time èyí tó yẹ kó farabalẹ̀ kó lọ ponder about tí tó gbọ́ yóò máa argue blindly yóò máa argue stupidly. You should sit down and ponder about what you have heard, not that you are an authority. Ẹnìkan ò jẹ́ authority ó lè dọ̀la kẹ́nìkan wá proof náà fún wa wípé Jésù ó wáyé wá kú fẹ́ṣẹ̀ wa ni. Tá a bá ti lè rẹ́rìí náà pé lóòótọ́ ni Jésù wáyé wá kú fẹ́ṣẹ̀ kí ló lè mẹ́ kájọ máa jó praise the Lord Holy Ghost go praise the Holy Highness Holy Ghost go lẹ́yìn kájọ máa jó. Ṣebí jó ni àtàtẹ́wọ́ àti ìlù ìjò ń bá jó fòrìṣà máyà kúkú jó fún Jésù kò jù bẹ́ẹ̀ lọ. Dìdìrín dínróbó. Now ní John chapter 12 verse 32 to 33 ẹ máa wo eléyìí. John chapter 12 verse 32 to 33 eléyìí tí èèyàn ò bá ti understand ẹ̀ láyé kò lè gbọ́ nǹkan kan yé mọ́ láyé. Bí èèyàn ò bá ti understand the simple verse tí mo fẹ́ quote nǹkan kan ò lè yé mọ́ láyé. John chapter 12 verse 31 to 32. Like 32 to 33. John chapter 12 verse 32 to 33. Ẹ máa gbọ́ o. Àti ẹ̀mí Jésù
bí a bá gbé mi sókè kúrò lé ayé èmi ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. Ẹ máa gbọ́ o. Ṣùgbọ́n Jésù ń wí èyí ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú. Allahu Akbar. Jésù ń wí èyí ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú. Ìyẹn ikú kí ni o? Ikú gbígbé sókè. Jésù ń wí èyí ó ń ṣe àpẹẹrẹ ẹ̀jẹ̀ tuntun gbé. Verse 32. Jésù ní àti èmi Jésù bí a bá gbé mi sókè kúrò lé ayé èmi ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. Ṣùgbọ́n Jésù ń wí èyí ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú. Bálàákà ẹ̀yẹ sọ̀rọ̀ Bíbélì lélẹ́yìí. Mo kí bàbá wa Sheikh Abdulrauf Abdulgani wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. You welcome to our misa and you are highly recognized, sir. Bálàákà ẹ̀yẹ sọ̀rọ̀ Jésù ló ń sọ eléyìí àti èmi Jésù bí a bá gbé mi sókè kúrò láyé màá fa àwọn èèyàn sọ́dọ̀ ara mi. Ó ń wí èyí ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun yóò kú. Ṣé ikú àgbélébùú wà lélẹ̀? Ṣé ikú àgbélébùú ni? Ẹ bálàákà ẹ̀yin sọ̀rọ̀. Bíbélì ó jàre yín tó bá di jọ́ ọ̀gbẹ́ni àlìkìyámà torí pé ó wà ń bẹ̀ wípé tí a bá gbé mi sókè. Tí a bá gbé mi sókè, ẹ rí wípé mo sọ lẹ́ẹ̀kan mo ní tí làákà èèyàn bá kú, ẹ rí level of reasoning ẹ̀ yóò shallow. Ẹ dákun, gbogbo tá à ń sọ látàárọ̀ ẹni tí kí ló jọ pé àwọn enforce èèyàn láti ṣe nǹkan. Ṣé látàárọ̀ tá a ti ń ṣe wáàsí, ìṣàyẹ̀wò sọ pé kẹ́nìkan wá di mùsùlùmí dandan, à ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹni tó bá wù kó mú tiẹ̀, ṣùgbọ́n àìpé àwí yẹn òun láfi jàre tó bí lọ́jọ́ gbẹ̀dẹ̀ àlìkíyámà tọ́lọ́ bá ní alámíà tíkùn nàbí. Ọlọ́run ni a máa bi wọ́n léèrè wípé alámíà tíkùn nàbí ṣé ààrẹ yín létí ni. Mo kí bàbá wa His Excellency Alhaj Abdul Kabir Ashafa Àkànfẹ́ ọkọ màmá tèmi ní success. Ẹ káàbọ̀ sí àárín wa sàlẹ̀, welcome sir. Ẹ̀rí ṣùgbọ́n làákàì tó yẹ kí wọ́n fi dúró ká fi wo àwọn ọ̀gẹ́ ọ̀tọ̀ níbi tí wọ́n fi sí wọ́n á ní àìkíní kan ẹgbẹ́dá mùsùlùmí yẹn lò wọ́n fọ́ ẹ̀dàkù kí lọ́jọ́ ọmọ fọ́sì látàárọ̀ kí láti fọ́sì anybody ní ìsìn láti ṣàṣọ̀rọ̀ fọ́sì. À ń ṣàlàyé ọ̀rọ̀ ni ìwọ tó bá wù kó mú tiẹ̀ bó o bá sì mú wàhálà tiẹ̀ ni ẹ tẹ́fẹ́lájọ́ ọ̀gbẹ́dẹ̀ àlìkíyámà tọ́lọ́ bá ń bi ọ́ léèrè pé ṣé wọ́n rán ọ létí ni ìdáhùn ẹ̀ ó jẹ bàlá kọ́díjà àdáná zero fàkàtàbẹ̀rà. Ìwọ lọ à ń sọ̀rọ̀ fún ọ ní ìsìn èyí tó yẹ kó open listening here kó gbọ́ kó jókòó kó pọ́ndà lórí tí wọ́n ń sọ òun sàṣe wẹ́ tí ẹ ní ẹ o. Ló fà á tọ́lọ̀ fi sọ fún anáà Quran chapter 4 verse 157 ọlọ́run ní wa qawlihim inna qatalna Isa ibn Maryam rasulullah wa ma qataluhu wa ma salabuhu walakin shubbiha lahu wa inna alladhina ikhtalafu fihi la fi shakkin minhu ما لهم به من علم إلا اتباع ظن وما قتلوه يقينا بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما. Ọlọ́run ní àti ọ̀rọ̀ wọn tí wọ́n sọ wípé dájúdájú àwa ti pa Àlùmásíhù Ìsá ọmọ Máríámà òjíṣẹ́ Allah. Ọlọ́run ní bẹ́ẹ̀ ni wọn kò pa bẹ́ẹ̀ ni wọn kò kàn án mágbélébù ṣùgbọ́n àjẹkó àdàrú mọ́ wọn lójú ṣubú àwọn àmbẹ̀ ó rú wọn lójú. Ọlọ́run wa iná lẹ́dínà ikhtalafu fihi la fi shakkin minhu gbogbo àwọn tí wọ́n kọ àkọọ́lẹ̀ nípa ọ̀rọ̀ crucifixion la fi shakkin minhu wọ́n wà nínú iyèméjì ma lahum bihi min ilmin. Ọlọ́run ni wọ́n ní ìmọ̀ àmọ̀dájú they do not have a certain knowledge illa ittiba'a dhanni except conjecture. Wa ma qataluhu yakina bẹ́ẹ̀ ni wọ́n pa Jésù rárá. Ọlọ́run bá rafa'ahu Allahu ilayhi ọlọ́run ní agbé lọ́sọ́dọ̀ ara wa ni wa kana Allahu azizan hakima dájúdájú ọlọ́run ọba yóò azizan ọba tó lágbára hakima ọba ọ̀jọ̀gbọ́n sí ni. Ẹ ti rí. So now Christian wà sọ fún wa wípé ẹ̀ṣẹ̀ tí Ádámù ẹ̀ṣẹ̀ òun ni Jésù wá kú fún. The same Bible náà ló sì sọ fún wa pé a kì yóò pa àwọn baba nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ a kì yóò sì pa àwọn ọmọ nítorí ẹ̀ṣẹ̀ àwọn baba olúkúlùkù ọkàn tí ó bá ṣẹ̀ àní òun yóò sì kú.
tó bá ṣe wípé lóòótọ́ ni Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ wa ni tá a dẹ̀ rí establish bẹ́ẹ̀ ìgbà tó ń kọ́ wa ní bàbá tí ń bẹ ní ọ̀run in Matthew chapter 6 verse 9 ó yẹ kó sọ pé bàbá tí ń bẹ ní ọ̀run gẹ́gẹ́ bá ṣe kọ́ wa bàbá tí ń bẹ ní ọ̀run kí a bọ̀ fún orúkọ rẹ kí ìjọba rẹ dé ìfẹ́ tí ẹni ká ṣe ní ayé bá ti ń ṣe ní ọ̀run fún wa lóúnjẹ ìjọba lónìí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá kò ní ìdí ká tọrọ àforíjì mọ́ nígbà jẹ́ pé Jésù ti wá kú fẹ́ṣẹ̀ wa lọ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá má bá a sún ní ìdánwò bàá lọ́wọ́ bìlísì torí ìjọba ń tirẹ̀ agbára ń tirẹ̀ ògo ń tirẹ̀ láéláé àmì kò tiẹ̀ yẹ ká débi kò yẹ ká tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ mọ́ torí pé Jésù ti wá kú fẹ́ṣẹ̀ wa bálàákà yẹn sọ̀rọ̀ bálàákà yẹn sọ̀rọ̀ ó ti pẹ́ tá a ti ń ṣàlàyé pé àníwọ̀n kan Jésù má gbélébùsẹ̀ kò ní ìdíkẹ́yìn ó lọ sínú contradiction gan ẹ kàn wọ́n láàrin àwọn Christian ẹ wo àwọn ajẹ́rìí jọ́fìn the Jehovah wickedness àti àwọn Christians tó kù ẹ rí i pé báyìí ni àwọn ṣe kan tiwọn àwọn ajẹ́rìí jọ́fìn báyìí ló ṣe kan Jésù tiwọn ṣùgbọ́n àwọn Christians tó kù àwọn kan Jésù tiwọn báyìí are there two Jesuses on the cross? That is a big question. Are there two Jesuses on the cross? If there are two Jesuses on the cross, then let us know. Àwọn kan bú wa ní ìsìn wọn ní ẹ mọ́ dáwọn ló àwọn Mùsùlùmí yẹn kí ló kàn wọ́n pẹ̀lú Báíbù ó kàn wá o. Torí pé lọ́jọ́ kìíní àná nígbà tá ẹ mú àwọn ọmọ wa lọ pẹ̀lú take education take religion àsọ̀rọ̀ ńgbà náà dákẹ́ ṣùgbọ́n ní ìsìn gbogbo àyè tẹ́ bá wà láti máa wọlé tọ̀ yìí. Àwọn missionary wọ́n wá bí láti wá kó wa lẹ́rú wọ́n wá sí Nàìjíríà wọ́n wá kó wa lẹ́rú wọ́n wá padà wá preach Jésù fún wa. Is that not stupidity? Àbáwọn olóko wa lẹ́rú ṣe báwọn tó mú Jésù wá bá wa náà ló kó wa lẹ́rú ló kó àwọn bàbá ńlá wa ló kó wa lẹ́rú wọ́n tún wá padà wá bá ṣé wọ́n ti gbàgbọ́ ńgbà yẹn ni? So ìgbà tó padà wá preach Jésù sí wa yẹn wọ́n ti gbàgbé. So ìyẹn jẹ́ lórí torí pé Christian tó ń ṣe Christianity nsì ọkàn rẹ̀ ó balẹ̀ nígbà tó bá kú tán ṣe ilé ló lọ tààràrà ilé ló lọ tààràrà bàbá rẹ̀ lé o ilé ló lọ tààràrà àmàlẹ́kọ̀ọ́ máa bá tún kọ iná ló lọ tààràrà iná ló lọ tààràrà bàbá rẹ̀ náà o iná ló lọ tààràrà àti gbé bàbá rẹ̀ lé àti gbé bàbá rẹ̀ lé àti gbé bàbá rẹ̀ lé àmàlẹ́kọ̀ọ́ wa yí padà bàbá ò ṣe tá a fi lè gbére lé àti gbé bàbá wọn náà àti gbé bàbá wọn náà àti gbé bàbá wọn náà Àjàsá bídè ní ó kàn pé tiẹ̀ ẹjọ́ wọn kú ẹ fílẹ̀. So eléyìí bàbá ò lọ bí kankan torí pé ìtò yẹ kí bàbá ó mọ̀ gan kó tó tẹ̀síwájú kọ̀ mọ́ ẹ̀yìn ó dàbẹ̀ ẹni tó parí WAEC tó wá lọ sí yunifásitì tó ní àwọn ti gain admission láì ṣe jáàmù rárá ó tẹ̀lé ẹ̀jẹ̀ ọlọ́run ṣì wà lọ́nà. Now ní ọ̀sẹ̀ tí ó kọjá wá lọ lọ́hùn àbí èyí tó kọjá yìí la ṣàlàyé òpùrọ̀ àwọn tí wọ́n hàtì fíìmù at 1 scene 1 and scene 2 tí wọ́n sọ wípé kinní kan tó já wọn ó convert lóríṣiríṣi wọ́n hàtì fún wa ó yẹ ká ti mọ orú wọn náà ẹlẹ́ẹ̀kejì ní ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn à ń ṣàlàyé lọ lórí àwọn havoc tí Pọ́ọ̀lù tó ti cause sínú Christianity ṣe mọ̀ pé mo kọ́kọ́ mú wálẹ̀ kan níbi tí ó sọ pé ẹjọ́ bá tẹ̀lé àwọn ọ̀rọ̀ mi ló tó di ọmọlẹ́yìn mi tòótọ́ tí Pọ́ọ̀lù sọ wípé ẹ jẹ́ ká fi ìpìlẹ̀ kan Kristi sílẹ̀ ká lọ sí èyí tó pé léyìí tó kọjá a ṣàlàyé fún wa nípa ọtí mímu bí Bíbélì ṣe kìlọ̀ fún wa níbi ọtí mímu ṣùgbọ́n quite unfortunate Paul bá dá wa padà ó wá sọ fún Timothy pé má ṣe máa mu omi nìkan ṣùgbọ́n máa mu ọtí wáìnì díẹ̀díẹ̀ nítorí àìlera ara rẹ̀ ṣùgbọ́n lẹ́ni pẹ̀lú ògùn Ọlọ́run nítorí àsìkò wa
a sáré wo ẹran ẹlẹ́dẹ̀ àti the law of repentance. The law of repentance. Tá a bá lè wo méjèèjì papọ̀. A kọ́kọ́ wo ẹran ẹlẹ́dẹ̀. Torí pé àwọn Christian wọ́n máa ń fún wa ní theory kan. Wọ́n ní gbogbo tọ́lọ́run bá dá dáradára ni. Gbogbo tọ́lọ́run bá dá dáradára ni. Ọmọ yẹn Kristi kan ti ẹ̀ challenge wọn ní èé ṣe. Báwo lọ́lọ́run ṣe dá nǹkan tí ó wà sọ pé ká má jẹ, that's not possible. Tó bá ṣe wípé àní jẹ́ ni Ọlọ́run ò ní dá. Sí ìsọ́lọ́run ti jẹ́lẹ́dẹ̀, dandan ni a gbọ́dọ̀ máa jẹ. And that was what they said. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn lénìí, wọn a máa pa ẹlẹ́dẹ̀ fún Christmas. Dáadáa tí mo ti rí Christian tó ń pa ẹlẹ́dẹ̀ fún Christmas. Tó ní ètò onílágbára nìyẹn, òun sì pa òun fi dúpẹ́ fọ́lọ́run. Ṣùgbọ́n nínú Bíbélì, the book of Deuteronomy, chapter 14, verse 8. Deuteronomy, chapter 14, verse 8. Bíbélì ní àti ẹlẹ́dẹ̀ nítorí tó la bàtà ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n kò jẹ àpọ̀jẹ, aláìmọ́ ni fún yín, ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú ẹran wọn, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kan òkú wọn. Ẹ rí pé mo sọ fún alẹ́ kan. Mo ní ṣé ẹ rí tí Christian bá ti fẹ́ lo nǹkan tó favour ẹ̀, ìbá wà nínú Old Testament yóò sáré mú wá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń kóòtù fún nínú tó wà against ẹ̀, tó bá ti jẹ́ pé Old Testament ló wà, yóò wá yarí fún, yóò máa kóòtù Hebrew chapter 8 verse 7 to 8 fún pé ìbá ṣe pé bájẹ̀mọ́ àkọ́kọ́ ní àbùkù a kò bá ti wáyé fún òmíràn, yóò máa kóòtù yẹn. Ṣùgbọ́n láwọn fẹ́ sọ̀rọ̀ ọ̀dá mẹ́wàá, kò sí tó ná láti wọnú Old Testament láti lọ mú ẹ̀rí rẹ̀ wá. A fi ní pé gan kódà lásìkò Jésù, ìgbà tí Jésù lé àwọn ẹ̀mí èṣù inú ẹlẹ́dẹ̀ ló kó wọn lọ. Ṣùgbọ́n gbà tí Paul ló dé in 1 Corinthians chapter 10 verse 25. 1 Corinthians chapter 10. Ẹ máa wo alábòsí o. 1 Corinthians chapter 10 verse 25. 1 Corinthians chapter 10 verse 25. Ẹ máa wo. Ohunkóhun tí wọ́n bá ti ń tà ní ọjà ni kí ẹ máa jẹ láì béèrè ohun kan nítorí ẹ̀rí ọkàn. Ṣé ń gbọ́ Pọ́ọ̀lù ó gbọ́n bàjẹ́? Mo kí ọ̀gá mi Hussein Adékúnlé Progress láti Risalatul Haqq wa lọ́hùn. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ dákun ẹ bá share program yìí. Ṣé ń gbọ́ ní 1 Corinthians chapter 10 verse 25. Pọ́ọ̀lù ní ohunkóhun tí wọ́n bá ti ń tà ní ọjà ni kí ẹ máa jẹ láì béèrè ohun kan nítorí ẹ̀rí ọkàn. Ṣé ń gbọ́ lábòsí èèyàn? Ohunkóhun tí wọ́n bá ti ń tà ní ọjà, ó mọ̀ pé ẹran ajá wà ń bẹ̀, ẹran ẹlẹ́dẹ̀ wà ń bẹ̀, ẹran ògúnfé wà ń bẹ̀, ẹran námà wà ń bẹ̀. Ohunkóhun tó bá ti ń tà ní ọjà, ẹ máa jẹ wọ́n o. Láláì béèrè nítorí ẹ̀rí ọkàn. Ṣé mọ̀ pé téèyàn bá béèrè, tó bá sọ fún pé ẹlẹ́dẹ̀ ni, yóò ti yé pé Bíbélì kọ̀ndẹ́mù ẹlẹ́dẹ̀ kò ní débẹ̀. Ìwọ má wulẹ̀ béèrè, ṣáàrà ń tó fẹ́ rà, get out. Ẹ wo àbòsí Pọ́ọ̀lù. Ẹ wo àbòsí Pọ́ọ̀lù. Ẹ wo àbòsí ẹ̀. Ohunkóhun tí wọ́n bá ti ń tà ní ọjà, òun ni kí ẹ máa jẹ. Dìdìrín dínlọ́wọ́ kan wọ́n ní kí n gbé láti ìsàlẹ̀, wọ́n ní kí n gbé látòkè. Láti jọ́ tẹ́ ti ń ka John 3:16, jẹ́ yín gbé láti 1 rí. Ẹbí 16 lẹ́ ti ń kà. Bó ṣe wà ẹ́ tí bá bí ẹlẹ́rìí pé kí ló wà ní John 3 verse 15 ọ̀mọ́. Tí bá bí ẹlẹ́rìí pé kí ló wà ní John 3 verse 17 ọ̀mọ́. Ó ṣì lọ́jọ́. That's one. Paul dá òfin Jésù rú, ó dá òfin Ọlọ́run rú. Ọlọ́run ní Deuteronomy chapter 14 verse 8. Bíbélì ní àti ẹlẹ́dẹ̀ nítorí tí ó la bàtà ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n kò jẹ àpọ̀jẹ, kì í ṣú kọ́ọ̀d. Ẹ rí pé tí ewúrẹ́ bá jẹ lọ, tó bá dé yóò jókòó, yóò wá regurgitate in biology, yóò regurgitate, yóò pọ̀ kíní tó jẹ, yóò pọ̀ wá sẹ́nu, yóò máa tún jẹ, ìyẹn ni kọ́ọ̀d. Ló fi jẹ́ pé àwa náà fi máa ń bọ́ máa ń sọ̀rọ̀ tó máa bá ń jẹ
Are you showing the cord? So, are you showing the cord? So, so Paul bá dé, Paul ní lára o, Paul lè dára ẹ̀ láàmú. 1 Corinthians 10:25. Ó ní àwọn èyí kò tiẹ̀ lọ school gan. Kò mọ̀ yàtọ̀ láàrin no àti now. Ṣẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ náà ní tí ó mọ̀ yàtọ̀ láàrin now àti no. Pẹ̀lẹ́, Ọlọ́run yóò ṣàlékún àlàáfíà. Pẹ̀lẹ́. Padà sí school kó lọ mọ̀ túmọ̀ láàrin no àti now. Ṣó ti yẹ? So, èmi kàn fún lésì kó lè mọ̀ pé bá ṣe ń wò yìí làwọn ohun tá ń sọ. Ẹlẹ́ẹ̀kejì, the law of repentance. Torí pé àwọn ọmọlẹ́yìn Kristi wọ́n ní ìgbàgbọ́ púpọ̀ nínú wípé tá a bá ń forúkọ Jésù gbàdúrà, tá a bá ń fi orúkọ Jésù gbàdúrà, òun nìkan Ọlọ́run lè forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Kò sí any means tá a fi lè ṣàdúrà tọ́lọ́run bá fi lè forí ẹ̀ṣẹ̀ wa jì wá, àyàfi ká sọ pé lórúkọ Jésù. Èyí tí mo quote yẹn, wọ́n wá bá Jésù ní now ní Matthew chapter 6 verse 9 and Luke chapter 11 verse 2. Wọ́n ní, oh Lord, oh Master, teach us how to pray. Ọ̀nà méjì tó wà ní Bíbélì náà nìyẹn. Matthew chapter 6 verse 9 and Luke chapter 11 verse 2. Oh Lord, oh Master, teach us how to pray. Jésù dẹ̀ dá lọ, our Father. Kí ló dé tí Jésù sọ pé kí a máa gbàdúrà in Jesus' name, in the mighty name of Jesus? Orí máa kápápáṣì, òré tó ṣe tó rúmọ́ tó tó báyà, ṣírí gbogbogbogbogbogbogbò. Kí ló dé tí Jésù sọ fún wọn ká máa ṣe bẹ́ẹ̀? Kí ló dé tí Jésù sọ fún wọn bẹ́ẹ̀? So, ṣùgbọ́n ló fi jẹ́ pé gbogbo tí wọ́n ń ṣe pátápátá àgbélẹ̀rọ ni. Gbogbo tí wọ́n ń ṣe pátápátá kò yé wọn. Gbogbo tí wọ́n ń ṣe pátápátá kò yẹ kí wọ́n máa jẹ́ Christian. Paulian ló yẹ kí wọ́n máa jẹ́ àbí Paultian. Torí pé Paul ló invent Christianity. Orí wọn èsì sábà pé orí Àjàsá Abídèmí Ọlákànmí bí ó ṣe pé orí wọn èpè tààrà. Ètò yẹ kí wọ́n fi dúró ká máa fi gbọ́rọ̀ tí ó ṣe wọ́n láǹfààní, wọ́n máa bẹ́ẹ̀bù, wọ́n máa ṣépè lórí page wo ìrìn jèrè ẹ̀ láì. So, the law of repentance, Jesus taught us how to do that. Ó ní dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. In fact, káti ẹ̀ tó lọ, okay, àti mú yẹn wá. Ẹlẹ́ẹ̀kejì, ní Matthew chapter 4 verse 17, Bíbélì ní láti ọjọ́ náà ni Jésù ti ń wàásù wípé ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Matthew chapter 4 verse 17, ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Èyí tí Jésù ń ṣe lélẹ́yìí o. Jésù ń wàásù káwọn èèyàn ó lè ronúpìwàdà. Ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Jésù sọ pé ẹ gbà mí gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà. Látò dárí ẹ̀ṣẹ̀ yín jì, ó ní ẹ ronúpìwàdà. Torí pé repentance brings about remission of sin. Tawbatan nasuha, kéèyàn ó túbá in totality, kó má sì padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta ní Matthew chapter 3 verse 2, kí Jésù tó dé ni John the Baptist ti ń ṣe wáàsí wípé ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Kí Jésù tó dé rárá. So Jésù ó bá ń lé ní Matthew chapter 3 verse 2. John the Baptist ń wàásù wípé káwọn èèyàn ó ronúpìwàdà kí Jésù tó dé. Ẹlẹ́ẹ̀kẹta, in Mark chapter 6 verse 12, táwọn ọmọlẹ́yìn Jésù náà bá wàásù lọ, wọ́n máa ń wàásù pé kí àwọn èèyàn ó ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn. Ó ṣe wá di pé yóò gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà kẹ́ṣẹ̀ rẹ̀ ó tó kúrò mẹ́. Kí ló kan Jésù pẹ̀lú ẹ̀ṣẹ̀? And that is why Yorùbá ní amúkun ẹrù ẹwọ, olókèlè ń wò òkèlè ń wò ẹ̀wò ìsàlẹ̀, ìsàlẹ̀ ló ti wọ̀. Torí pé kí ni àkọ́kọ́ mistake tọmọlẹ́yìn Kristi ṣe ni pé wọ́n nígbàgbọ́ wípé Ádámù ló fa ẹ̀ṣẹ̀ wá sáyé. Ibi tó ti kọ́kọ́ ṣìṣe nìyẹn. Nínú Islam, àwọn kan ni wọ́n fa ẹ̀ṣẹ̀ wá sáyé, wọ́n dẹ́ṣẹ̀ ni.
ṣùgbọ́n kì í ṣe pé àwọn ni wọ́n wá mú ẹ̀ṣẹ̀ wá gẹ́gẹ́ bí ìgbàgbọ́ ọmọlẹ́yìn Kristi pé ẹ̀ṣẹ̀ tí wọ́n dá yẹn mo sọ níjẹjọ náà ẹ̀ṣẹ̀ tí wọ́n dá yẹn ẹ mọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ọba tí wọ́n Ọlọ́run ò lágbára láti forí ẹ̀ṣẹ̀ tí Ádámù àti Éfà tó dájì wọ́n ó wá ní láti rán Jésù tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ láti wá kú fún ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀. Mo dẹ̀ sọ fún alẹ́ kan pé Bíbélì sọ pé a kì yóò pa àwọn baba nítorí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ wọn a kì yóò pa àwọn ọmọ nítorí ẹ̀ṣẹ̀ àwọn baba wọn olúkúlùkù ọkàn tí ó bá ṣẹ̀ àní òun yóò sì kú. Àjàsá wa ń sọ lọ́dọọdọ ṣe ti pé ọpọlọ rẹ̀ ti bọ́ ẹ̀yìn ọpọlọ rẹ̀ ní ìdí injection ó yẹ ká treat ọpọlọ ẹ̀ psychologically torí pé nǹkan kan ti wrong pé àwọn bóòtù kan ó ti tú nínú ọpọlọ ẹ̀ ó dẹ̀ yẹ ká rí tighten ẹ̀ kó lè mọ bóyá lọ. Now, ní 2 Chronicles chapter 7 verse 14 in the book of 2 Chronicles chapter 7 verse 14 wọ́n ti ẹ̀ máa ń fi eléyìí kọrin if my people who are called by my name gathering themselves and pray. Àwọn èèyàn mi tí wọ́n bá kóra wọn jọ tí wọ́n bá ń ṣàdúrà Ọlọ́run ní màá sì fi orí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ó wà bẹ̀bẹ̀ ẹ já lọ wò 2 Chronicles chapter 7 verse 14 ó wà bẹ̀bẹ̀ Ọlọ́run tó bá kóra wọn tó bá ń ṣàdúrà Ọlọ́run ní màá forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n fi orí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n tí ò ní sí kankan níbo míì. In the book of Isaiah chapter 55 verse 7, let the wicked forsake his way, and the unrighteous man his thoughts, and let him return unto the Lord, and he will have mercy upon him, and to our God, for he will abundantly pardon. He will abundantly pardon. Ọlọ́run máa forí jìyàn nínú òkè àrẹ tàwàrà. Ọlọ́run máa kò sí dáṣẹ́ ẹ̀ṣẹ̀ lè pọ̀ tó. Ọlọ́run ó foríjì ó ṣe wá di pé a ṣẹ̀ṣẹ̀ wá ọfun lọ tí kíkan ó dé láde ẹ̀gún Jésù yìí títí ayé ẹni ẹlẹ́ni wọ́n fún lọ tí kíkan on top waiting wọ́n dé láde ẹ̀gún ọba ni Jésù ọba ni Jésù ọba ni oníṣẹ́ àrà Ọlọ́run Elédùmarè ó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo ọba tí gbó. Wọ́n dé ládé ẹ̀gún náà ọba lọ́ba ń jẹ́. Now, ní Ezekiel chapter 18 verse 21, therefore I will judge you, O house of Israel, everyone according to his ways, said the Lord God. Repent and turn yourselves from all your transgressions, so iniquities shall not be your ruin. Cast away from you all your transgressions, whereby we have transgressed, and make you a new heart and a new spirit. For why will ye die, O house of Israel? Ṣùgbọ́n gbà tó débi Paul gba gbogbo ẹ̀jẹ̀ o ní Romans chapter 10 verse 9. In the book of Romans chapter 10 verse 9, Paul gba gbogbo ẹ̀jẹ̀ pátápátá, ó gba gbogbo ẹ̀jẹ̀ yányán, ó gba gbogbo ẹ̀jẹ̀ porogodo. Romans chapter 10 verse 9, ẹgbọ́n tí Jésù sọ, ẹgbọ́n tí Paul sọ pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú a ó gbà ọ́ là. Ẹ dákun ṣó gbọ́ lẹ́nu Jésù, ṣó gbọ́ lẹ́nu Jésù. Ẹ bá gbọ́ òkú ṣé mọ̀ pé a ti ka ọ̀rọ̀ Jésù fún alẹ́ kan. Nǹkan méjìlá mú wá nípa Jésù. Àkọ́kọ́, Matthew chapter 6 verse 9. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bá ti ń dárí àwọn tó ṣẹ̀ wá. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ní Matthew chapter 4 verse 17. Tí Jésù ti ń wàásù wípé ẹ ronúpìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Paul wá ní pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa tí ìwọ sì gbàgbọ́ ní ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú a ó gbà ọ́ là. Ṣẹ́rí ọ̀rọ̀ Paul nìyẹn o. Òun wá làwọn Christian tẹ̀lé lẹ́ni wọn tẹ̀lé ọ̀rọ̀ Jésù mọ́. Ibo ni Jésù ti wí pé ẹ gbà mí gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà? Ibo ló ti wí bẹ́ẹ̀? Ní Matthew 19:16 and Luke 18:18 ẹnìkan wá bá Jésù ó ní olùkọ́ni rere, ohun rere kí ni èmi yóò ṣe tí èmi yóò fi ní ìyè àìnípẹ̀kun? Jésù ní
èé ṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ṣùgbọ́n tí ìwọ bá fẹ́ wọ ibi ìyè náà, pa òfin mọ́. Òfin ni Jésù ní kó pamọ́ o. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ òfin yẹn, Allahu Akbar. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ òfin, Jésù tún wá fi òfin, ó tún fi múlẹ̀. Luke ní Luke chapter 10 verse 25, sì kíyèsí amòfin kan dìde, ó ń dán wò, ìyẹn ó ń dán Jésù wò. Ó ní, olùkọ́ni, kí lèmi ó ṣe kí èmi kí ó lè jogún ìyè àìnípẹ̀kun? Ó sì bi í léèrè pé kí lè a kọ sínú ìwé òfin, bí ìwọ ti kà á? Ó sì dáhùn wípé kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo agbára rẹ àti gbogbo inú rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ àti ẹnìkejì rẹ bí ara rẹ. Jésù sì dáhùn, ó wí fún wípé ìwọ dáhùn rere, ṣe èyí, ìwọ yóò sì yè. Jésù bi ọkùnrin yẹn léèrè straight wípé kí ni wọ́n kọ sínú, nígbà tó ní kí ni wọ́n rí tèmi ó ṣe tèmi ó fi níyà ìnípẹ̀kun. Jésù wá bi ọkùnrin yẹn léèrè pé lọ́yà, ó mọ̀ pé lọ́yà ni. Ó ní kí ni a kọ sínú ìwé òfin? Ẹ ṣeun àfáà mi Hussein Adékúnlé Progress. Kí la kọ sínú ìwé òfin gẹ́gẹ́ bí ìwọ ti kà á? Torí mo mọ̀ pé lọ́yà ni ẹ, ìwọ mọ̀fin, ó kàn fẹ́ máa dọwọ́ rú ni. Ó wá ka gbogbo pẹ̀lú òfin. Jésù ní ṣe èyí, ìwọ yóò sì yè. Allahu Akbar. Jésù ní ṣe èyí, ìwọ yóò sì yè. Romans chapter 10, Paul wá sọ fún wa pé àṣẹ ni Jésù ń sọ. Àbí kìí ṣe túmọ̀ ẹni ẹ? Paul ń sọ fún wa wípé àṣẹ ni Jésù ń sọ ní Romans chapter 10 verse 9 pé bí ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lé Olúwa, tí ìwọ sì gbàgbọ́ lé ọkàn rẹ pé Ọlọ́run jí dìde kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Ṣé ti rí pé ara wàhálà àwọn Christian yẹn? Tá bá sọ̀rọ̀ contradiction, we have intercontradiction, we have intra-contradiction. Nínú Bíbélì gangan fúnra rẹ̀, Bíbélì ẹyọ kan, contradiction wà ń bẹ̀. Tá bá wá mú Bíbélì méjì, àgbákò contradiction. Nínú Bíbélì gan, fìtínà contradiction. Ọlọ́run ṣì wà lọ́nà o, Ọlọ́run ṣì wà lọ́nà o, Ọlọ́run ṣì wà lọ́nà. Ìdí tọ́lọ́run fi ń sọ fún wa nìyẹn pé afala yatadabbaruna al-Qur'an, Quran chapter 4 verse 82. Ọlọ́run ní afala yatadabbaruna al-Qur'an walau kana min indi ghayri llahi lawajadu fihi ikhtilafan kathira. Ọlọ́run ní wá ronú nípa al-Qur'an yìí ni. Tó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ irú àwọn tó kọ Matthew, Mark, Luke ló ti wá ní lawajadu fihi ikhtilafan kathira. You could have found in it a lot of variations, a lot of discrepancies, a lot of historical fallacies, a lot of contradictions, a lot of exaggerations. But orí pé tanzilu min rabbil alamin, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ọlọ́run ṣì wà lọ́nà. Mo sì sọ fún wa ní Matthew chapter 19 níparí, Bíbélì ní lóòótọ́ ni mo wí fún yín, àwọn ẹni ìṣáájú yóò sì kẹ́yìn, àwọn ẹni ìkẹyìn yóò sì ṣáájú. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ànábì nahnu akhirun sabiquna yawmal qiyamah. Nahnu akhirun, àwàlá dégbẹ̀yìn, sabiquna yawmal qiyamah. Tó bá di jọ́ gbẹ̀dẹ̀ al-qiyamah, àwàlá wà wájú. Kò tó gbàdúrà mi, kò tó gbàdúrà mi o, máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi, Allah, kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi, kò tó gbàdúrà mi o, kò tó gbàdúrà mi, máa jẹ́ nǹkan hallelujah. Kò tó gbàdúrà mi, màmá jẹ́ ìṣíwí, màmá jẹ́ ìṣìsọ o, máa jẹ́ pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ Allah, màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ. Màmá jẹ́ ìṣíwí o, màmá jẹ́ ìṣìsọ. Màá jẹ́ pé Jésù lọ́lọ́run, màmá jẹ́ ìṣìsọ. Wọ́n má ti ìṣíwí, wọ́n má ti ìṣìsọ o. Àwọn tó ń pé Jésù lọ́lọ́run, wọ́n má ti ìṣìsọ. Allah, wọ́n má ti ìṣíwí o, wọ́n má ti ìṣìsọ. Wọ́n má ti ìṣíwí o, wọ́n má ti ìṣìsọ. Àwọn tó ń pé Jésù lọ́lọ́run, wọ́n má ti ìṣì. Pẹ̀lú ògo Ọlọ́run, we continue from where we stop tonight. Láti the dilemma of the faithful Christians. Ní next week yóò jẹ́ phase 10 pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má gbàgbé ọ̀rọ̀ bàbá wa
Ramani ewé tí a sọ ọlọ́ọ̀bà àlekọ́lá yóò ṣe dáadáa fún wa. Mo sọ fún wa mo ní àkáǹtì a fi ń raise owó fún bàbá Ramani ewé òun náà ní Heritage Bank account number 19098672007 lẹ́ẹ̀kan sí 19098672007 kọ́lọ́ọ̀bà àlekọ́lá kọ́ wọ́n ṣe àìsàn gbogbo alẹ́ san olóore. Mo kí ọ̀gá mi Ustaz Hussein Adekunle Progress ọlọ́kọ́ mọ́ padà lẹ́yìn ilé nígbà kọ̀ọ̀kan láéláé. Mo kí ọ̀gá mi Sheikh Ibrahim Abolore Ibrahim ọlọ́kọ́ mọ́ ṣàbá ṣe dáadáa fún. Mo kí ọ̀gá mi Balógun Hamid wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Mo kí ọ̀gá mi Razak Jamiu Jamras. Mo kí àbáwa His Excellency Alhaj Sheikh Ashafa Akanfe ọkọ màmá wa tèmi success Your Excellency sá ọlọ́run ní bọ́lá náà jẹ́ o ọ̀làlà hawla wala quwwata illa àsìkò múra April 1st ọlọ́run àlekọ́lá yóò ṣe nírọ̀rùn fún wa ọ̀làlà hawla wala quwwata. Mo kí ọ̀gá mi Abdulrahuf Abdulgani ọlọ́run kò mọ̀ ṣe àbá mi ṣe dáadáa fún yín. Mo kí ọ̀gá mi Adékúnlé Rasheed. Mo kí ọ̀gá mi Ibrahim Ganiu GIB. Mo kí ọ̀gá wa El-Mikahil Crown Old. Mo kí màmá mi the latest nurse Alhaja Kemi Junaid Arogundade ọlọ́run ṣe àbá ṣe dáadáa fún yín ọlọ́run fi yín lẹ́lẹ́kọ̀ọ̀kan. Mo kí ọ̀gá mi Adéwọlé Ibrahim Adelove. Mo kí bàbá wa Alhaj AA Abdul Aziz. Bákan náà mo kí ọ̀gá mi Ismail Abdul Aziz. Mo kí ọ̀gá mi Ọládégà Samud Adéní. Mo kí ọ̀gá wa Eke Ọlá àlejò olówó pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí ó bá fi di ọ̀sẹ̀ tí ó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run Ọlọ́run kí ó ṣọ́ wa ju ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ kí Ọlọ́run mọ́ sì sọ pé ó kú ní sọ̀rọ̀ àbẹ́lọ́ àwẹ̀ ń kọjú sí wa àwa náà ń kọjú sí Ọlọ́run ṣàṣe nírọ̀rùn fún wa o Ọlọ́run ṣàṣe nírọ̀rùn fún ọ Ọlọ́run ṣàṣe nírọ̀rùn fún ọ Ọlọ́run ṣàṣe nírọ̀rùn fún ọ la hawla wala quwwata illa billah la hawla wala quwwata illa Allahumma la tad'a lana dhanban illa ghafarta wala hamma illa farajta wala dayna illa qadayta wala hajjata min hawajid dunya wal akhirah illa qadaytaha ya arhamar rahimin rabbana atina fid dunya hasanah وفي الآخرة حسنة وقنا عذاب النار وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. اللهم نحن عبادك وابن عبادك وابن عمتك ناصية بيدك ماض فيها حكمك عدل فيها قضاؤك. نسألك الله بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به في الغيب عندك أن تجعل القرآن ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وهمومنا وأبدل في مكان الحزن فرج برحمتك يا أرحم الراحمين. سلمنا من كل الفزع والحزن والهم والغم والضر والشر والفقر والمرض والشقاق والفسوق ومن كل ذي شر ومن جميع مصائب الدنيا والآخرة يا أرحم الراحمين. ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة إلا بالله ولا حول ولا قوة. Mo kí màmá mi Alhaja Khadija Adéribulẹ̀ tí ń bá ṣe Adéribulẹ̀ Ọlọ́run kó mọ́ ṣàbá ṣe dáadáa fún Ọlọ́run kó mọ́ ṣàbá ṣe dáadáa Ọlọ́run fi ilẹ̀ rẹ nígbà kọ̀ọ̀kan Ọlọ́run kó dúró tì í wala hawla wala quwwata illa Olúwa jẹ́ ó dára Sheikh Adekunle Progress Ọlọ́run jẹ́ ó rọrùn màmá wa Khadija Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn Olúwa jẹ́ ó dára Ọlọ́run jẹ́ ó rọrùn ṣètò lé ayé wà ní rọrùn Olúwa jẹ́ ó dára àmín. Kò ní dàrú fún wa àmín. Sheikh Ismail kò ní ború fún wa àmín. Mama Khadija kò ní dojúrú fún wa àmín. Kò ní bàjẹ́ fún wa àmín. Ṣètò lé ayé wà ní rọrùn
Olúwa jẹ́ ó dára. Àmín. Olúwa jẹ́ ó dára. Ọlọ́run jẹ́ ó rọrùn. Olúwa jẹ́ ó dára. Ọlọ́run jẹ́ ó rọrùn. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Àmín. Ṣètò ilé ayé wa ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Àmín. Ṣètò ilé ayé mi ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Àmín. Ṣètò ilé ayé ní rọrùn. Olúwa jẹ́ ó dára. Àmín. Allahumma àmín. Allahumma àmín. Allahumma àmín. Ẹni bá ní àkú lómi àkú. Kìí ṣe pé lẹ́tà tó gọ̀ ló gbé sí. Àṣàsí oníran wá ìdálọ̀ tàǹtà. Ẹni bá ní àkú lómi àkú. Kìí ṣe pé lẹ́tà tó gọ̀ ló gbé sí. Àṣàsí oníran wá ìdálọ̀ tàǹtà. Àṣàsí oníran wá ìdálọ̀ tàǹtà. Àṣàsí oníran mi ìdálọ̀ tàǹtà. Nígbà tí a fi ń ṣe àdúrà ìfitì, ọ̀gá wa Sheikh Abdul Lateef ọmọ kúkú nílùú United Kingdom lọ́hùn, ọ̀gá wa tí wọ́n jẹ́ CEO ABK Consultancy Limited, wọ́n wọlé wọ́n bá wa ṣẹlẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà wọ́n ní tí ọba ti ń ṣàdúrà tí ọkùnrin bá wọlé alámọ̀tún ìstìjábà ni, alámọ̀ pé ọlọ́run ó gbàdúrà tá a ṣe ẹni abẹ́rọ̀ èyí tá a ṣe lálẹ́ ọlọ́run kó mọ̀ ṣe gbà fún wa, èyí tá a ti ń ṣe tẹ́lẹ̀ ọlọ́run kó mọ̀ ṣe gbà fún wa, èyí tá a tún ń ṣe náà ọlọ́run kó mọ̀ ṣe gbà fún wa. Wala hawla wala quwwata illa ẹ dákun ẹ bá wa share, ẹ bá wa watch, ẹ bá wa like, kí program kó dẹ̀ máa lọ, ẹ bá wa share, ẹ follow wa both on YouTube. Lórí YouTube our Soul Care Foundations ni, ẹ bá wa share àwọn videos wa tó wà ń bẹ̀, ẹ bá wa subscribe sí ní gbogbo tó kù our Soul Care Foundations ni. Lórí Facebook page nìkan ló ti jẹ́ Soul Care Foundation, lórí gbogbo àwọn yòókù our Soul Care Foundations ni. So every Monday 9 to 10 la máa ń ṣe program wa, every Monday 9 to 10 comparative class, every Monday 9 to 10 pẹ̀lú ògùn náà. Ṣùgbọ́n a ṣe ń treat the dilemma of the faithful Christians, a ti ń treat ẹ̀ lọ́wọ́ àti ìparí ẹ̀, ó dìgbà tá a bá parí ẹ̀ tẹ́yẹ́yẹ́ ká tó mú nǹkan míì pẹ̀lú ògùn ọ̀nà. Gbogbo àtàwà ní platform lẹ́nìí, gbogbo ibi tí bàtà ti gbé ta wá lẹ́sẹ̀ ọlọ́kọ̀ ṣàbà bọ̀ mí, gbogbo ibi tí àrò kan orí sí ọlọ́kọ̀ ṣòro fún wa mẹ́, gbogbo ibi tí àrò kan orí sí ọlọ́kọ̀ ṣòro fún wa mẹ́. Wala hawla wala quwwata illa billah, wala hawla wala quwwata illa billah, wala hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Amin. آمين آمين اللهم آمين.